Eleyi tún gbẹnu tán o. Ó lágbára àṣà tó jẹ́ pé àwa fúnra wa àwa ò pọ́nlé àwọn èèyàn tí ń bá wa pọ́nlé báyìí tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀. Ẹ wo àwọn aláwọ̀ funfun ṣe gbé àṣà wa lárugẹ. Ẹ wo bí wọ́n ṣe ń ṣe. Ó jẹ́ nǹkan ìtìjú fún ọmọ Yorùbá. Eleyi gbẹnu tán. Ẹ wo bó ṣe ṣe, ẹ wo bó ṣe ka àsíá orílẹ̀-èdè wa, bó ṣe ka national anthem ilẹ̀ Yorùbá. Thank for the invitation to Dr. Sumi Smart. Thank you for this opportunity. Gómìnà wa. Ẹ jọ̀ọ́ farabalẹ̀. Gómìnà wa ń bí farabalẹ̀ ẹ jọ̀ọ́. Bàbá wa, ọ̀gá wa, olórí wa. Mo fẹ́ sọ̀rọ̀ nípa orin ìpínlẹ̀ wa, ìpínlẹ̀ Ondo. Mo fẹ́ jẹ́ ká ní òye sí nípa àwọn ọ̀rọ̀ tó wà ńbẹ̀. Ó sọ pé iṣẹ́ wà fún ilẹ̀ wa. Iṣẹ́, work. Iṣẹ́, responsibility. Iṣẹ́, duty. Fún ilẹ̀ wa. For our land, for our soil, our responsibility for our land, our duty for our soil, fún ilẹ̀ ìbí wa, for the land of our birth. Ká gbéga fún ayé ká gbéga fún ayé láti rí. Let's lift it up for the world to see. Ìgbàgbọ́ wa ni pé our belief is that bí a ti bí ẹrú ni a bí ọmọ. Ìbí ojú bí. The way a slave is born is the same way a child is born. Ká ṣiṣẹ́, ká jọlá. Tí bá jọ ṣiṣẹ́, tá bá jọ ṣiṣẹ́, a máa jọlá. Let's work together. Let's be wealthy together. Let's work together. Let's break through together. Let's work together. Let's make it together. Ìṣọ̀kan àti òmìnira. Ìṣọ̀kan. Iṣẹ́ ọ̀kan. The act of doing as one. Tí àwọn olóyìnbó ń sọ, tí àwọn olóyìnbó ń pè ní unity àti òmìnira. Unity and freedom ní kẹ́ ẹ jẹ́ ká máa lépa, ní kẹ́ ẹ jẹ́ ká máa lé ipá ẹ̀. That should be our driving force. Tẹ̀síwájú fọ́pọ̀ ìrẹ́. Ìtẹ̀síwájú fún ọ̀pọ̀ ìrẹ́. Let's continue in plenty of goodness. Àti ohun tó dára. And everything that is good. Ọmọ Oòduà, ẹ dìde o. Children of Oòduà, let's rise up. Bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Enter into your right to develop this land. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀. You are the light of the black race. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
ẹ ṣé gan ni. Bí wọ́n ṣe ń ṣe, bí wọ́n ṣe gbé àṣà wa lárugẹ, ẹ wo bí wọ́n ṣe ń